Àwọn ọba kejì orí 14. Lé ọdún kejì Joaṣi ọmọ Jehoaṣi ọba Israẹli ni Amaziah ọmọ Joaṣi jọba lórí Juda. Ẹni ọdún 25 lé òun ṣe nígbà tí ó bẹ̀rẹ̀ sí jọba. Ó sì jọba ọdún 29 ní Jerusalẹmu. Orúkọ ìyá rẹ̀ a sì máa jẹ́ Jehoadani ti Jerusalẹmu. Òun sì ṣe èyí tí ó tọ́ lé ojú Olúwa, ṣùgbọ́n kì í ṣe bí Dáfídì bàbá rẹ̀. Ó ṣe gẹ́gẹ́ bí ohun gbogbo tí Joaṣi bàbá rẹ̀ ti ṣe. Kìkì a kò mú ibi gíga wọn nì kúrò. Síbẹ̀ àwọn ènìyàn ń ṣe ìrúbọ, wọ́n sì ń sun tùràrí ní ibi gíga wọn nì. Ó sì ṣe bí ìjọba náà ti fi ìdí múlẹ̀ lọ́wọ́ rẹ̀, ni ó pa àwọn ìránṣẹ́ rẹ̀ tí ó ti pa ọba bàbá rẹ̀. Ṣùgbọ́n àwọn ọmọ àwọn apànìyàn náà ni kò pa, gẹ́gẹ́ bí èyí tí a ti kọ nínú ìwé òfin Mósè, nínú èyí tí Olúwa pàṣẹ wípé a kò gbọdọ̀ pa baba fún ọmọ, bẹ́ẹ̀ ni a kò gbọdọ̀ pa ọmọ fún baba, ṣùgbọ́n olúkúlùkù lè a ó pa fún ẹ̀ṣẹ̀ rẹ̀. Òun pa 1,000 nínú àwọn ará Edomu ní àfonífojì iyọ̀. Ó sì fi ogun kó Sélà. Ó sì pe orúkọ rẹ̀ ní Jokteeli títí di òní yìí. Nígbà náà ni Amaziah rán ikọ̀ sí Jehoaṣi ọmọ Jehoaṣi ọmọ Jehu ọba Israẹli wípé, wá, jẹ́ kí a wo ara wa lé ojú. Jehoaṣi ọba Israẹli sì ránṣẹ́ sí Amaziah ọba Juda pé, igi ẹ̀gún tí ń bẹ ní Lebanoni ránṣẹ́ sí igi kedari tí ń bẹ ní Lebanoni pé, fi ọmọbìnrin rẹ fún ọmọkùnrin mi lé aya. Ẹranko ìgbẹ́ kan tí ń bẹ ní Lebanoni kọjá lọ, ó sì tẹ igi ẹ̀gún náà mọ́lẹ̀. Ìwọ sì ṣẹ́gun Edomu nítòótọ́, ọkàn rẹ sì gbé ọ sókè. Máa ṣògo kí o sì gbé ilé rẹ, nítorí kí ni ìwọ ṣe ń fíràn sí ìfarapa rẹ, kí ìwọ kí o lè ṣubú, ìwọ àti Juda pẹ̀lú rẹ. Ṣùgbọ́n Amaziah kò fẹ́ gbọ́. Nítorí náà Jehoaṣi ọba Israẹli gòkè lọ, òun àti Amaziah ọba Juda sì wo ara wọn lé ojú ní Bet-Ṣemeṣi tí í ṣe ti Juda. A sì lé Juda níwájú Israẹli, wọ́n sì sá olúkúlùkù sínú àgọ́ rẹ̀. Jehoaṣi ọba Israẹli sì mú Amaziah ọba Juda ọmọ Jehoaṣi ọmọ Ahasiah ní Bet-Ṣemeṣi. Ó sì wá sí Jerusalẹmu. Ó sì wó odi Jerusalẹmu palẹ̀ láti ẹnu bodè Efraimu títí dé ẹnu bodè igun 400 ìgbọ̀nwọ́. Ó sì kó gbogbo wúrà àti fàdákà àti gbogbo ohun èlò tí a rí nínú ilé Olúwa àti nínú ìṣúra ilé ọba àti ògo. Ó sì padà sí Samaria. Àti ìyókù ìṣe Jehoaṣi tí ó ṣe, àti agbára rẹ̀, àti bí ó ti bá Amaziah ọba Juda jà, a kò wá kọ wọ́n sínú ìwé ọ̀rọ̀ ọjọ́ àwọn ọba Israẹli. Jehoaṣi sì sùn pẹ̀lú àwọn bàbá rẹ̀, a sì sin ní Samaria pẹ̀lú àwọn ọba Israẹli. Jeroboam ọmọ rẹ̀ sì jọba ní ipò rẹ̀. Amaziah ọmọ Joaṣi ọba Juda wà lé ọdún 15 lẹ́yìn ikú Jehoaṣi ọmọ Jehoaṣi ọba Israẹli. Àti ìyókù ìṣe Amaziah a kò wá kọ wọ́n sínú ìwé ọ̀rọ̀ ọjọ́ àwọn ọba Juda. Wọ́n sì di rìkíṣí sí i ní Jerusalẹmu. Ó sì sá lọ sí Lakiṣi, ṣùgbọ́n wọ́n ránṣẹ́ tọ̀ ọ́ ní Lakiṣi, wọ́n sì pa á níbẹ̀. Wọ́n sì gbé e wá lórí ẹṣin, a sì sìn ní Jerusalẹmu pẹ̀lú àwọn bàbá rẹ̀ ní ìlú Dáfídì. Gbogbo àwọn ènìyàn Juda sì mú Asariah ẹni ọdún 16, wọ́n sì fi jẹ ọba ní ipò Amaziah bàbá rẹ̀. Òun sì kọ́ Elati, ó sì mú padà fún Juda lẹ́yìn tí ọba sùn pẹ̀lú àwọn bàbá rẹ̀. Lé ọdún 15 Amaziah ọmọ Joaṣi ọba Juda, Jeroboam ọmọ Joaṣi ọba Israẹli bẹ̀rẹ̀ sí jọba ní Samaria. Ó sì jọba lé ọdún 41. Ó sì ṣe búburú lé ojú Olúwa, kò yà kúrò nínú gbogbo ẹ̀ṣẹ̀ Jeroboam ọmọ Nebati ẹni tí ó mú Israẹli ṣẹ̀. Ó sì tún mú agbègbè ilẹ̀ Israẹli padà láti àtiwọ̀ Amati títí dé òkun pẹ̀tẹ́lẹ̀, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Olúwa Ọlọ́run Israẹli tí ó ti sọ nípa ọwọ́ ìránṣẹ́ rẹ̀ Jonah wòlíì ọmọ Amittai ti Gat-Eferi. Nítorí Olúwa rí ìpọ́njú Israẹli pé ó korò gidigidi, nítorí kò sí ọmọ ọ̀dọ̀ tàbí òmìnira tàbí olùrànlọ́wọ́ kan fún Israẹli. Olúwa kò sì wí pé òun ó pa orúkọ Israẹli rẹ́ lábẹ́ ọ̀run,
ṣùgbọ́n ó gbà wọ́n nípa ọwọ́ Jeroboam ọmọ Jehoash àti ìyókù ìṣe Jeroboam àti gbogbo èyí tí ó ṣe àti agbára rẹ̀ bí ó ti jagun sí àti bí ó ti gba Damasku àti Hamati tí í ṣe ti Juda padà fún Israẹli. A kò wá kọ wọ́n sínú ìwé ọ̀rọ̀ ọjọ́ àwọn ọba Israẹli. Jeroboam sì sùn pẹ̀lú àwọn baba rẹ̀, àní pẹ̀lú àwọn ọba Israẹli. Sakariah ọmọ rẹ̀ sì jọba ní ipò rẹ̀.